Jẹ́ ká lẹ́ níbikíbi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété yìí tí ìpàrọ̀ orúkọ mi Adémọ́lá ọmọ Omíyalé. Màmá lémi lọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun ọbọ̀sókòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ máa gbọ́ kẹ́kẹ́ ogun mẹ́sà ó máa gbọ́ yàyà mọ́yà. Ṣáájú ohun gbogbo kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Orílẹ̀-èdè olómìnira Yorùbá kí Olúwa kó bùkún. Ìbà Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run. Mo ṣe bà àwọn tó kọ́kọ́ jáwé, mo ṣe bà àwọn tó kọ́kọ́ wa igbó. Ibẹ̀yìn àlẹ́ ulamaho warasatul anbiyahi. Ẹ̀yin àfáà Ọlọ́run tó hàn àti èyí tó pamọ́, mo kí yín pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Ní kúkúrú èdè, àlàáfíà Ọlọ́run orí ajẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kó máa bá gbogbo mùsùlùmí pátápátá. A kú tẹnu ẹ̀mí ó ṣìkà ẹ̀ àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lọ́wọ́. Mo kẹ́yìn kìrìsìtẹ́nì, ẹ̀yin ìyá mi bàbá mi nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì, rẹ́fúrẹ́ǹdì bíṣọ̀pù àlùfáà nínú ìjọ àgùdà ìjọ mímọ́, mo kí yín o. Àlàáfíà Ọlọ́run kó máa wà pẹ̀lú gbogbo yín. Mo wá kí ẹ̀yin ìyá mi bàbá mi, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀sìn tá a bá láyé. Mo ní ewé a máa jẹ́, egbò a máa jẹ́, ẹ̀ ní ṣe ewé já bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní ṣe egbò wà. Mo wá kí àrólé Oòduà jẹgbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlàfófó gbò ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jẹlẹ̀. Ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀ọ̀nìrìṣà. Mo fọ Ọ̀ọ̀nìrìṣà kí gbogbo ládéládé lóyè lóyè pátápátá ńlẹ̀ Yorùbá. A kí yín o, a kú bójú ọjọ́ ṣe rí, a kú kó lè dá tóníkàlùkù ń bá kiri lágbára lọ́wọ́ Ọlọ́run á dáa. Mo wá kí bá mi Àdìsá ọmọ adé ẹ mọ́. Àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ọmọ akin ṣe. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá wípé ẹ kú àbójúbà mi lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí i. Mo ti sọ pé bí bá ṣe ń lọ a máa fi tóra wa létí. Ọ̀rọ̀ bọ̀dá Gani Àdàmú tí gbogbo ayé ń pè ní Gani Adams ó tún ti bọ́nà mí yọ. Àǹbáṣọ́ o èdègbà Gani, àǹbáṣọ́ o èdègbà. Káfẹ́niyàn jẹ́ lè mọ̀ mọ̀ kó tún wá dùn séríkì. A pè yín ní kọ̀rọ̀, a pè yín ní gbágbá, abayín ṣèyí tó ń jò ó tọ̀ọ̀rọ̀ wípé bí mi bá pẹ́ jù èṣekéṣin a máa bá ń bẹ̀. Ọ̀rọ̀ tí ń bẹ láàrin yín pẹ̀lú olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ léyìí tẹ́ ẹ fi bà olóyè Sunday Ìgbòho Òòṣà ló kọjá pé ẹ ṣàtúnṣe kọ́rọ̀ náà tó gbọ́n sí. Àmọ́ àwọn àgbà bọ̀ wọ́n lájá tí ó sọnù láyé kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀rọ̀ Gani padà délé ẹjọ́. Eléyìí ṣe wọ́n ní wọ́n pé I have the ìwé ilé ẹjọ́. Character assassination on the person of Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ. Defamatory allegation. Defamation of character on the person of Chief Sunday Àdìsá Májàsọ́lá Adéyẹmọ aka Sunday Ìgbòho. Èmi ò fi ìwé ilé ẹjọ́ hàn yín o. Ọ̀yọ́ State High Court ibẹ̀ làárẹ̀ tí ń bọ̀ wá káwọ́ pọ̀n yín rojọ́. Ààrẹ. Àwọn kan wádìí wa ẹ máa tanra yín.
ọdẹ tó ń ṣó lódùmarè orí ẹ̀gàn ni ó kù sí. ẹ jẹ́ á ṣe báyìí kó má dàbí ẹni pé ẹnu lásán la kàn fi ń wí. ẹ jẹ́ n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ wo ìwé ìpẹ̀jọ́ kẹ́ ẹ sì wo àsìkò àti ọjọ́ tí ìwé náà dé high court tó ń bàdàn, high court tó milẹ̀ tìtìtìtì ní ring road ń bàdàn. ibẹ̀ ni ìgbẹ́jọ́ ó ti máa wáyé o láàrin olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ pẹ̀lú ààrẹ Gani Adamu. ẹ kọ́kọ́ wò báyìí ná kí n tó kà á sí yín létí ṣé ẹ ti rí ẹ jẹ́ n sí báyìí ṣé ẹ ti rí ìwé nù o ẹ ti rí red biro ẹni ìwé tẹ́ bá ti rí red biro ńbẹ̀ ìwé lọ́ọ̀yà tẹ́ bá ti rí red biro ńbẹ̀ that means the case is presently at the court of law. béèyàn bá lórí social media lòun ti lè máa jábọ́. ọlọ́gbọ́n lolóyè Sunday Igboho olóye lolóyè Sunday Igboho. ẹ máa wá gbọ́ suit number ẹ jẹ́ n kọ́kọ́ kà báyìí. Form 1 general form of right of summon 04R4 suit number court number I/406/2024 in the High Court of Oyo State in the Ibadan Judicial Division holding at Ibadan between Chief Sunday Adeyemo Igboho claimant and Iba Abiodun Ige Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá Land defendant, to Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, of Oduduwa House 14 Ezekiel Street off Toyin Street, Ikeja, Lagos of Nigeria. You are hereby commanded that within 30 days after the service of this right on you, inclusive of the day such service, you do cause an appearance to be entered for you in an action at the suit of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, and take notice that in default of your so doing, the claimant may proceed therein and judgment may be given in your absence. ẹ jẹ́ n tún kà ẹ̀yin ọmọ bàbá Gani tẹ́ kà máa bórí social media tẹ́ máa sọ gbóto gbòòrò lẹ́nu ẹ̀gbọ́n tí ilé ẹjọ́ sọ o ẹ̀gbọ́n tí ó wá o láti ilé ẹjọ́ o. To Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, of Oduduwa House 14 Ezekiel Street off Toyin Street, Ikeja, Lagos of Nigeria. You are hereby commanded that within 30 days after the service of this right on you, inclusive of the day of such service, you do cause an appearance to be entered for you in an action at the suit of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, and take notice that in default of your so doing, the claimant may proceed therein and judgment may be given in your absence. Dated this 3rd day of April 2024. léyìí tó túmọ̀ sí wípé yàjóyàjó ni ọ̀tọ̀ wa lọ báyìí o. OYJMB COS 93/077483 Ọ̀yọ́ State
High Court of Justice, Ring Road, Ìbàdàn. Wọ́n lù ú ló ń tẹ̀ sẹ́ẹ̀rí kì í sarú máa jẹ́ o. Wọ́n lù ú ló ń tẹ̀. Memorandum to be subscribed on the rate NB. The rate is to be served within 6 calendar months from the date thereof, or if renewed within 3 calendar months from the date of the last renewal, including the day of such date and not afterwards. The defendants may enter appearance personally or by legal practitioner, either by handling in the appropriate forms duly completed at the registry of the High Court of Justice division in which the action is brought, or sending them to the registry by the registered post. Mo rò pé gbé ìbò ẹ máa ké ìbò ẹ máa ké ìbò ẹ máa kọ́ ìbò. Endorsement to be made on the writ before issue thereof. Declaration that the content of an audio clip between the defendants and a third party named Nuru Banjo that took place sometime in November 2021 and further published on all new media platforms, including YouTube, is slanderous, libelous, and defamatory. 2. Declaration that it is unlawful, inappropriate, and inexcusable for the defendant to defame, disparage, and put to disrepute the character and reputation of the claimant. In an audio clip published on all new media platforms, including YouTube, in a publication that took place between the defendants and the third party, Mr. Nuru Banjo, sometime in November 2021 or thereabouts. 3. Another of these honorable courts directed the defendants to publicly retract the slanderous, libelous, and defamatory content contained in the publication to Nuru Banjo, which was further published on all new media platforms, including YouTube, where the claimant was defamed, maligned, and disparaged by the defendant in the conversation published in November 2021 by the defendants. 4. An order of this honorable court directed the defendant to engage all new media platforms, including YouTube, to take down the slanderous, libelous, and defamatory content against the claimant as said by the defendant to a third party, Mr. Nuru Banjo, from their various new media platforms. Ẹ ń gbọ́ dàtí ilé ẹjọ́ fún yín o. Ẹ má létí yín di o. Ẹ má lọ ń gbági mọ́ yín létí o. Ẹ̀yin ajá wọn tẹ́ ẹ mọ́ ń bá wọn sọ wóró-wótò. Ẹ má gbọ́ o. Etí ò dùn yín o. 5. Another of the honorable court directed the defendants to tender unreserved apology to the claimant in the 5 national newspapers in Nigeria over defamatory content against the claimant by the defendant, which has been published on all new media platforms, including YouTube. 6. An order of perpetual injunction restraining the defendant, his agents, privies of assigns from further scandalizing, assaulting, embarrassing,
and degrading or defaming the person of the claimant. An order of the Honorable Court for the payment of exemplary and aggravated damage in the sum of 500 million naira in favor of the claimant for defamation of the person of the claimant by the defendant. 8. Cost of the litigation put at the sum of 10 million naira. This right was issued by J.A. Sanusi Esquire, whose address for service is Junaid A. Sanusi and Co., 1st floor, Premium House, Annex, Magazine Road, Jericho, Ibadan. Agent for Junaid A. Sanusi and Co. of above address legal practitioner for the said claimant who reside at Moshorire Street, Soka of Lagos, Ibadan Express Road, Ibadan, Oyo State. Endorsement to be made on copy of right or forthwith after service. This rate was served by me at on the Bọ̀dá Gani. Àtẹ̀yìn èèyàn Bọ̀dá Gani. Ó ń lẹ́gbọ́n o. Now, another one. In the High Court of Justice, Oyo State of Nigeria, in the Ibadan Judicial Division holding at Ibadan, suit number, court number between Chief Sunday Adeyemo Igboho, claimant, and Iba Abiodun Ige, Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba Land, defendant. Statement of claim. 1. The claimant is a Nigerian citizen and a businessman who is into real estate and auto businesses in Nigeria and the diaspora. 2. The claimant is resident in Nigeria and he is the managing director of Addison International Concept Limited, a company incorporated in Nigeria to carry on lawful businesses. The company's incorporation particulars are hereby pleaded to be relied on at trial. The defendant is the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba Land and he resides in Ikeja, Lagos State. 4. The claimant was born in the 1970s and he lived his early life in Modakeke, Osun State of Nigeria until sometime around 2022 or thereabout when he relocated to Ibadan, Oyo State of Nigeria. 5. The claimant is a law-abiding citizen who was at a time a motorcycle engineer and repairer when he lived at Modakeke, Osun State of Nigeria. 6. The claimant avers that he started doing businesses of car dealership under the name and style of Addison Concept Enterprises sometimes in 2021 until when he, with other directors, incorporated Addison International Concept Limited sometimes in 2010, and it is through this company that the claimant has been carrying out legitimate businesses in real estate and auto dealership. 7. The claimant affirms that he fully relocated to Ibadan from Modakeke, Osun State of Nigeria
in the year 2022, and it was at this time he developed interest in politics, and he later pitched his tent with Senator Rashid Adewolu Ladoja, who gave him the franchise of supplying of campaign vehicles and any other forms of vehicles needed for politics to Senator Rashid Adewolu Ladoja. Ẹ máa ka ìbò lẹ̀ o, káyé yín má bàa ta tán. Ayé yín ti ta already, bọ̀ kó má bàa wà á ta tán, ẹ máa kọ́ lẹ̀ o. 10. 9. The claimant avers that there was no time he worked as assassin for the President of the Federal Republic of Nigeria, His Excellency Bola Ahmed Tinubu, or any other politically exposed person, both in Nigeria and outside the shores of Nigeria. 10. The claimant avers that the only thing he does outside his legitimate business of selling cars and real estate businesses is human rights activism against oppression and criminal invaders in self-defense of his ancestral land, and this was never done in secret, but to the glare of all and sundry. Yàrá Ìgbòho ti fi ìbò pa yín o, ti yín ta. 11. The claimant affirms that he did not cause the death of anyone. He did not kill anyone, and specifically, he never met Chief Bola Ige's son and would not have murdered him. 12. The claimant affirms also that he did not commit any murder, where people who are close to him were later charged to court for stood trial for or standing trial for. 13. The claimant affirms that he did not defraud anyone in the diaspora in disguise of asking for freedom of the race from invaders. 14. The claimant also avowed that he did not receive the sum of 45 million naira from anyone or one Tayo Ayinde, the Chief of Staff to Lagos State Governor Babajide Sanwo-Olu, for the purpose of coordinating any attack or assassination of any purported on the instruction of His Excellency Bola Ahmed Tinubu GCFR or any other person. Ṣé ń dákẹ́ àbí mọ́ ká lọ? Tí ń bá ní ń ká lọ ilẹ̀ àkún, tòrọ́rọ̀ náà pọ̀, gbogbo ẹ̀sùn náà kà á bẹ̀, àmọ́ ń gbẹ̀yìn wọ́n mà tọ́ bọ̀wé wọ́n sáìn. Ilé ẹjọ́ náà sì buwọ́lù ó rèé ẹ tó yẹ̀ wò. Òbí bàbá ń sọ fún yín nígbà tá a sọ fún yín ń jò ní pé ẹ tẹ́ fàtẹ́tẹ́ dì. Àwọn kan ń ṣe fẹlẹgẹfẹlẹgẹ nínú àwọn èèyàn yín pẹ̀lẹ́ Ọ̀yọ́ ń bí àgbá òfìfo lásán. Àgbá akíla pé àgbá òfìfo lásán. Ìní wọ́n kọ gbogbo àwọn nǹkan tí ẹ gbọ́dọ̀ mú wá sílé ẹjọ́. I will be so happy. In fact, I know the entire Yorubas will be so happy to see Iba Gani Adams himself in court. Tòrá wa máa gbé kámẹ́rà wá, á dẹ̀ máa record ààrẹ. Ààrẹ wa rèé o, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn rèé ní kóòtù. Àwa máa ṣe bẹ́ẹ̀ torí pé a dábọ̀ ọ̀rọ̀ yìí, àmọ́ gbogbo bá a ṣe dábọ̀ ẹ̀ tó
ńṣe lọ tó ń bú wa lójoojúmọ́ ńṣe lọ ń wá tí ọ̀sọ́nù kí ọ̀rọ̀ tí ọ̀kan lòmíì ní ń dá sí kábíyèsí rẹ̀ ọlọ́run. olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté wọ́n gbìyànjú pé kọ́rọ̀ yìí má délé ẹjọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé bẹ́ẹ̀ bá sì rántí bẹ́ẹ̀ bá rántí tẹ́ ẹ̀ bá gbàgbé wípé barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ wípé co-partner of Law Corridor Chamber ní Àbújá àwọn náà ń lọ ilé ẹjọ́ o because àsìkò gbèdéke tán fún yín wípé kẹ́ ẹ fi sọ àyàmúṣọ́rì ń wọ̀n wí bẹ́ẹ̀ mọ́ ó ti kọjá léyìí tó ti súnmọ́ kò sí wípé is left with no other option than to head to court. wọ́n ń relé ẹjọ́ ó di kóòtù méjì. ìfẹ́lódún àpapọ̀ ọmọ Yorùbá anáàmà gbẹ̀yìn lọ ilé ẹjọ́ àìná chamber ó di kóòtù mẹ́ta. bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́jọ́ lẹ́kọ̀ọ́ ẹ máa jẹ́jọ́ ń Ìbàdàn ẹ máa jẹ́jọ́ l'Àbújá bó bá tún ṣeé ṣe gan Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ máa jẹ́jọ́ ní Imo ẹ jẹ́jọ́ ń Delta o tọ́sàbà gan bá combine together ẹ jẹ́jọ́ bó ṣe gbọ́lọ̀ rí nìyẹn. kò sí ẹni tí wọ́n lè kúrò olè mọ́ tí ò ní jà tí ò ní sọ̀rọ̀. a dẹ̀ sọ fún yín pé ẹ má jọ̀rọ̀ yìí ó débi tó dé yìí àmọ́ ẹ fẹ́ gbọ́ ẹjọ́ ti wà nílé ẹjọ́ o ẹ ti gbọ́ gbogbo ntádájọ́ ní kẹ́ ẹ ṣe àwa kọ́ èmi kọ́ ni mo kọ́ o ilé ẹjọ́ ló kọ́ jáde o wọn fẹ́ kọrin bí mo ṣe fẹ́ kọ́ tẹ́lẹ̀ téèyàn bá ti ń wá tí ọ̀sọ́nù kiri yóò padà rírì kúre ẹni tí ń wá ẹni tí ó jẹ bàbá rẹ̀ lówó yóò padà rẹ̀ ní bàbá rẹ̀ náà jẹ lówó. ọ̀rọ̀ Yorùbá ni kì í ṣe kinní rárá bó ṣe rí nìyẹn. ẹ ti tọpinpin débi wípé ẹ ti tọpa odò tí ọ̀yẹ́ ti pàdé Olúwẹ̀rí. béèyàn bá ń bó lóyè Sunday Igboho ṣáájà gbogbo Yorùbá ló ń bá jà if you care to know. gbogbo ìran Yorùbá lẹ̀ ń bá jà. ẹ̀gbọ́n mi kan ṣe fídíò kan ó ní ká fámílì olóyè Sunday Igboho gan má bínú pé kí fámílì olóyè Sunday Igboho gan ó fi ẹnu àbùkù kan olóyè Sunday Igboho àwọn ó sùn wọn sílé ẹjọ́ torí wípé olóyè Sunday Igboho ti di ọmọ gbogbo Yorùbá ó ti di Oòduà. kò dúpọ̀ kò dùn kankan ẹ kàn sáfẹ́ràn kẹ́ ẹ máa fínràn rẹ̀ náà ni kò sórúkọ tẹ́ ẹ̀ tí ì pé tán. bọ́ mo mọ̀ pé pẹ̀lú eléyìí ẹ ṣèwọ́ agbẹjọ́mọ́wọ́ ẹ ṣe kíni ẹ so ewé agbẹjọ́mọ́wọ́ ẹ dẹ̀ ṣe the right thing lẹ́yìn eléyìí ni o tẹ́ ẹ bá ti gbogbo ilé ẹjọ́ yìí dé. àwọn lọ́ọ̀yà àwọn ní owó tá lọ́ọ̀yà fi pe ẹjọ́ 10 million naira ẹ san o. olóyè Sunday Igboho ṣáláwọn gba 500 million ẹ tètè pé àwọn ọmọ ẹgbẹ́ yín kan bẹ̀rẹ̀ sí ní ń dání tọ́rọ́ kọ́bọ̀ as usual torí ẹ san. ẹ wò ó ẹ san sanwó yẹn o torí mo mọ̀ pé ilé ẹjọ́ ò ní fi ẹjọ́ ṣègbè and if anybody come for me I will come for you ìní tijú anybody mọ́ ń fún ọ ní wòtòwòtò. kò sóníkálukú tá a ní rẹ́kọ̀dù ẹ̀ lẹ́ẹ̀mí á plé rẹ̀ á jù fáyé ó jókòó ara rẹ̀ jẹ́ kó ọmọ wa tí ọ̀sọ́nù kì. mi ò lè pa ẹ mọ́ lè pa mi lọ́jọ́ kò jẹ́ ẹ sí mẹ́dọ̀ ẹ sọ agbẹjẹmọ́wọ́ ẹ ṣe kíni ẹ lọ rèé so ewé agbẹjẹmọ́wọ́ ẹ jẹ́ àgbà fún kádàrá ká gbà sí bí Ọlọ́run tó sí. Ọlọ́run ló ṣe olóyè Sunday Igboho bẹ́ẹ̀ ó ń gá ọmọ kóhun ó rí báyìí kò mọ̀ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. téèyàn ká bá jí pẹ́pẹ́pẹ́ ìyá olóyè ńgbà yẹn ńgbà tó lóyè Sunday Igboho wà kékeré tó bá sọ pé ọmọ rẹ̀ ọmọ padà rí báyìí àwọn góòní rọ ni
bàbá olóyè Sunday Igboho gbogbo èèyàn mọ̀ sí bàbá yọpáyọpá kí bàbá ṣe lágbára tán lóògùn tó tí wọ́n bá sọ fún wọn pé ọmọ rí báyìí ó ṣe é ṣe kán ní irọ́ ni. ìlú Ìgbòho wá di ìlú tí wọ́n mọ̀ káàkiri àgbáláyé èèyàn mélòó ní ń bá ìlú rẹ̀ jókòó gẹ́gẹ́ bí bá ṣe lọ́mọ Arigidi Àkókó làwọn kí ló dé tí wọn máa jẹ́ Gani Arigidi kí ló dé tí wọn ò jẹ́ Gani Arigidi torí pé Ọlọ́run ló kọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, I'm not blaming you on this 100% with you. ìbànilórúkọjẹ́ tó gáyàtà ni 100% with you. àwọn ọmọ kọ̀ọ̀kan náà tá sì ń sọ̀rọ̀ ń sọ pé ẹlòmíín wà tí ó padà ríwèé ìpẹ̀jọ́ ẹlòmíín kan bẹ́ẹ̀ pínlẹ̀ Ọ̀yọ́ ìtì ọ́ gbàwé ìpẹ̀jọ́ cos tó o bá lọ rèé dẹ́kun kọ́ bàyàn jẹ́ wàá gba ìwé defamation of character àgbẹ̀yìn relé ẹjọ́. mo kí gbogbo ọmọ Yorùbá mo ní mú update wá ní wípé ẹ má rò wọn lọ́ọ̀yà wa ń jánu lásán wọn ò jánu lásán ẹjọ́ ti délé ẹjọ́ o ẹjọ́ náà ó ti délé ẹjọ́ àwa ò sì ló méjì yóò ká máa mú wá sí etí ìgbọ́ yín lọ bí bá ṣe ń lọ àti wá mú wá ẹ dákun ẹ bá wa bí wọ́n léèrè kí náà ń wò tọ́rọ̀ yìí fi yí dande tó báyìí wọ́n pè wọ́n ní kọ̀kọ̀ wọ́n pè wọ́n ní gbàgbá àmọ́ wọn kò tí ì kún o bẹ́ẹ̀ bá gbàgbé bẹ́ẹ̀ bá rántí bẹ́ẹ̀ sì rántí tẹ́ ẹ̀ gbàgbé ẹ mọ iye ìwé tí mo kà ń bí táwọn lọ́ọ̀yà fi ń pẹ̀tù sí wọn wípé it should do the needful pé ẹ ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe o ní wọ̀rà ń ṣẹ̀ṣà ní kíákíá kí òkété má bàa bórù òkété ti wá bórù báyìí ó dégbà alátẹ ó káwọ́ lérí kí la wá fẹ́ ṣe àfi ká délé ẹjọ́ bẹ́ẹ̀ bá wá fẹ́ kẹ́jọ́ ń wó prolong ju bó ṣe yẹ lọ ẹ ṣe tí wọ́n ní ẹ ṣe yìí ẹ ṣe tí wọ́n ní ẹ ṣe third April 2024 ní ìwé tẹ́ ẹ rí yẹn ní tí mo kà yẹn and that is from the Ọ̀yọ́ State High Court ní Ring Road Ìbàdàn ní ìgbẹ́jọ́ ti ń tẹ̀ síwájú wọ́n tó ti wá fún yín lọ́jọ́ pé ẹ appear in court wo adájọ́ ní ẹ ṣe gbogbo àwọn nǹkan yìí kẹ́ ẹ sì appear ní court lọ́ọ̀yà yín appear in court ìwé tẹ́ ẹ kọ́kọ́ kọ ní March 21st àtẹ̀yìntà kọ sí yín ẹ kò dání kò jù báyìí lọ o ẹ̀yin ọmọ Yorùbá ọ̀tá àràn Yorùbá ń fojú hàn lójoojúmọ́ kọ́lọ́hún ó kó olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ lọ́wọ́ ọ̀tá tó fojú hàn àtọ̀tá tí ò fojú hàn lọ́wọ́ ọ̀tá tó jọ̀rẹ́ àti lọ́wọ́ ọ̀rẹ́ tó jọ̀tá kọ́lọ́hún ó kó wọn yọ ẹ ní fojú sunkún ọmọ olóyè Sunday Igboho ẹ ní faragbà àwẹ̀ yóò san kọ̀ọ̀sán wèrè Ọlọ́run ò ní fi dán yín wò gbogbo èso tó tara yín jáde èso àlùbáríkà ni wọ́n máa jẹ gbogbo ń tó ṣẹlẹ̀ sẹ́yìn àní rírú ẹ̀ mọ́ àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lọ́wọ́. mo kí gbogbo ẹ̀yin ìyá mi bàbá mi ní diaspora mo dẹ̀ kí ìyá mi tó ń ṣe ọjọ́ ìbí lénìí Mrs. Títílayọ̀ owó ẹ̀yẹ agbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣọ̀pọ̀ ọdún láyé ẹ ṣọ̀pọ̀ ọdún láyé igba ọdún kan ni. I wish you all the very best in life, long life and prosperity agbára lọ́wọ́ Ọlọ́run ẹ ní dààmú nú ayé kìràkìtà ayé lórí ìran Yorùbá lórí struggle pé ká lè bọ́ lóko ẹrú Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jẹ̀bi lórí ẹ̀. Mrs. Títílayọ̀ owó ẹ̀yẹ I wish you happy birthday, long life and prosperity. On behalf of the entire Yoruba nation, I wish you happy birthday. On behalf of Olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, I wish you happy birthday.
gbogbo ẹ̀yin ìyá mi bàbá mi ní diaspora lágbára lọ́wọ́ Ọlọ́run ìdààmú ó kéré ó tóbi kò ní jẹ́ ti yín o wọn à ní rù kú wọlé yín bẹ́ẹ̀ wọn à ní rù jáde àpò sásàmùrà ò gbẹ rí àpò yín ò ní gbẹ lágbára lọ́wọ́ Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn á délẹ̀ lérí àlùbáríkà àwọn tó lọ́n kólé ayé lé lọ́wọ́ mo kí gbogbo yín pátápátá ẹ̀yin Yorùbá ní diaspora ọmọ Yorùbá ní ilé àti lẹ́yìn odi kí yín o lágbára lọ́wọ́ Ọlọ́run oṣù àwẹ̀ tí ń lọ àti parí yóò ní ipa rere nínú ayé wa thank you God bless you adémọlá omíyalé lèmi ń jẹ́ máa lémi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ọpẹ́ Àgbé ìlú Ààrẹ Látòòsà Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ ọmọ ajẹ̀gbín yóò jẹ́ kára wọn ọmọ àfikàrà ń fọ́rin mu Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ náà mẹ́rú kábíyèsí rí Ọlọ́run orí mi máa ń wú ni ẹ ṣé àrínilóde àbérè àrínilóde àbèrè àárí fídíò mi àbèrè pé ta ní wótò wóró látàárọ̀ adémọlá omíyalé ni èmi ń jẹ́ agboolé wa ń bàdàn kì í sagboolé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń taná wò ọmọ pé àgbé ńlẹ̀ omíyalé thank you God bless you God bless you all bye bye I love you ibà Gani Adams ó yá sí ilé ẹjọ́ o ó yá sí ilé ẹjọ́ ó yá sí ilé ẹjọ́ o ó yá sí ilé ẹjọ́ apàdé ní high court ó yá sí ilé ẹjọ́ ó yá sí ilé ẹjọ́ yẹn bá ti mọ voice note yìí ṣe tọmọ fídíò rìkọọdù tọmọ tèèyàn bàjẹ́ yọ pàdé Ọlọ́run yọkàn ẹ̀yìn ti pàdé Ọlọ́run nu èèyàn kan bẹ́ẹ̀ ń pínlẹ̀ Ọ̀yọ́ tó náà pàdé Ọlọ́run láìpẹ́ tí ò sì ní bọ́ ń bẹ̀ àlùbáríkà àwọn tí Ọlọ́run kò lè ayé lé lọ́wọ́ ó dàbọ̀.